gbogbo àwọn ànábì Ọlọ́run kò rán wọn kán wá balẹ̀ jẹ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run rán wọn pé kí wọ́n wá ba ilẹ̀ jẹ́. Ó rán wọn kí wọ́n wá túnlẹ̀ ṣe ni. Ó rán wọn pé kí wọ́n wá tún ilẹ̀ ṣe ni. Ilẹ̀ tí wọ́n wá tún ṣe báwọn èèyàn ti rí lásìkò kọ̀ọ̀kan tí wọ́n ń hùwà tí àwọn màláíkà ti tàfárásà rẹ̀ sára èèyàn wípé atajalu fiha man yufsidu fiha wa yasfiku dimaa. Àwọn tó fẹ́ fi síbẹ̀ sáwọn tí ó máa pààyàn tí wọ́n bá balẹ̀ jẹ́ tí wọ́n máa fìrásà ní lọ́dọ̀ àwọn màláíkà sí èèyàn ó ń ṣe, àmọ́ Ọlọ́run ní tó fẹ́ lò pẹ̀lú bẹ́ẹ̀ tí ó yí àwọn màláíkà ló fi ní inni a'lamu ma la ta'lamun. So àwọn èèyàn wá ní bọ́, ìran èèyàn mujtama kọ̀ọ̀kan, society kọ̀ọ̀kan ò ní bọ́ níbi kamara àwọn ẹni tí ó jẹ ní ire tí ó dìde táwọn ẹni bú ó sì máa takò. Bàbá rí dáwàtul haqqi tó bá dìde ila janibihi dáwàtul batil. Sọ̀dọ̀rí méjì náà ládá ayé, ọ̀sán yóò máa wá, òru yóò máa wá, àwọn ẹni ìmọ́lẹ̀ ó máa wá, àwọn ẹni òkùnkùn ó máa wá. So wọ́n wá lè jọ rẹ̀ ẹni òkùnkùn pẹ̀lú ẹni ìmọ́lẹ̀, wọ́n lè jọ rẹ̀.